作为一把那么些发浪我把路呢，阿巴拉多苏里亚尤罗，比如姐姐列起我跟阿拉巴卡比卡比，阿拉我快点快点。一把那么些发浪的给阿给给通，阿拉罗巴听见一面呢，一面呢，一面呢，就可以不把的，卡比也是一种，我学嘛嘞。做我做这边，我先接了叫起多呢，我做包边，我先包，一面了马里，哎，你那了是马乌米，掉马波米。On te fini rimimo, o pao ke nun te kote ba kukua. On te fini gomimo, o lo wo do mari nun te kukwane pokomba. Allah su komi ademola o moni ton soro, ane numa bi, abye numa ja, a jama te bi. Ede mo te lo ve ba mi jamu to. O ba ba mi jamu lo para jebi, ara ki jebi kodo liye. Ebe lo mo to ba sin liti mo ke mba liti ma wan liti ne kali jomi u ba mi. Emi na le mi won ni fele mi se won ni fele mi se yin oro se te kan le mo tun gbe de loni o koda oro na o kan mi lo mi nu mo wa joko mo bere pe bawo lo se je eyin e te ti bele je ke ma gbo mi e se ba fokan ba mi lo bo bo wa keyin ni kan en daro pe so lo to ni egbo tan iru e da eniyan wo lo ye ka ma pe ni alase yori alase yori ni e da eniyan to dawo le nkan lati bere pepe to si sase yori e to si pari to ma raye si gori yin fun alase yori ni e da eniyan to bere irin ajo lori nkan kan to si rin o dojo ko riru ogun sugbon bori o rinrin ajo na o si bori o ma raye si bori yin fun tawa na ka pe ni alase yori laarin awon eniyan ijele ko sele lenu bi jo meji meta seyin awon olowo kan pe ra won lawon alase yori mo wa wo mo to pinpin irin ajo aye won ati bi ti won rin si ni bere ti da si ko yi mo re pe alase ti ni won won alase yori e wa bi mi pe bawo lo se je ko sanfani owo to ni ko sanfani ola to ni ko sanfani ohun to je ni ile aye tawon eniyan o tara re dide alase eniyan melo lo ti sase yori latara e àwọn tá ń pè lọ́wọ́ àṣeyọrí nìyẹn àwọn tó jẹ́ wípé ogún lọ́gọ́rùn-ún ènìyàn ó tara wọn dìde ó tara wọn jéèyàn láyé àwọn lọ́wọ́ àṣeyọrí kì í ṣe yìí tẹ́ kówó sínú yàrá tẹ́ kó pamọ́ tẹ́ ẹkọ́ lé fún owó ẹ wá kó síbẹ̀ ẹ tán èsì lé lórí ẹlẹ́yìn aláṣeyọrí aláṣetì lórí burúkú ni ẹ ṣe aláṣeyọrí aláṣeyọrí ẹ̀dá kò sí bó ti ṣe fẹ́ lówó tó wọn kì í ní sẹ́fìn bẹ́ẹ̀ ni aláṣeyọrí ẹ̀dá bá láṣetẹ̀ bá sunkún débẹ̀ yóò ṣàṣeyọrí jáde ilé aláṣeyọrí ẹ̀dá ẹsẹ̀ máa ń wọ́n bẹ̀ ni kò sẹ́ tí wọ́n kì í ṣoore fún máa rí wípé ogún lọ́gọ́rùn-ún ènìyàn dìde ó tara àwọn jéèyàn nílé ayé wọ́n á rí pé onírúurú ènìyàn ó tara àwọn jéèyàn nílé ayé ènìyàn mélòó ló ti tara yín dìde ọdún olówó olówó gbó tí ń ṣílẹ̀kùn fólè ẹ tó lè pẹ́ sí lókun sí ẹ wá sọ́ra yín dọ́lọ́wọ́n ọba ẹ wá ń gapá ẹ ń pàṣẹ lórí èlò tẹ́ni ogún ọmọ tọ́lọ́wọ́n bá lò pa láàrin ìṣẹ́jú márùn-ún gbogbo ń tẹ́ fi ṣọwọ́ kù tọ́lọ́wọ́n pa láàrin ìṣẹ́jú kan bẹ́ẹ̀ ni ìgbà tó bá lò pẹ̀lọ́ tẹ́ bá wà ní ìṣòro tẹ́ẹ̀rin ni ràn yín lọ́wọ́ ẹ máa sọ ìgbà tí mo rẹ̀ lówó rí o ẹ máa pìtàn ọ̀rọ̀ nínú òṣì nígbà tẹ́ẹ̀rin ràn yín lọ́wọ́ ìgbà tẹ́ẹ̀ni ènìyàn mélòó ló ti tara yín ṣàṣeyọrí ènìyàn mélòó tara yín dìde àwa mọ àwọn tó jẹ́ aláṣeyọrí nílẹ̀ yìí àti káàkiri lórílẹ̀‐èdè nàìjíríà bàbá ní ká máa kà nílùú tí mo wà alálùbáríkà ó kárí ibi tó bá wà ó ní sunkún ọmọ láéláé àwọn aláṣeyọrí kan ní hùn ní dárúkọ rẹ aláṣeyọrí kan nìyẹn
ba sukun denu le won wa se renin jade awon sare won jinja dun si biti da won ni won ti dani ah oluke mi kare mi to ba wa awon lasi yori kon niyan baba ne ka ma gbe lawa lasi yori won wo pon le yoruba eniyan melo lo ti tara re dide duro bere lowo ara re eniyan melo lo tara mi dide in your middle what star am jeni shall as you in the mini abi ko sanfani wo to ni din titi laterale ko sanfani wo to ni to mo la keje sokun ebi ko sanfani le to ko to mo la keje le sota ko sanfani oko to ni to mo la keje le fese ne kakiri be ba dele awon ko e ma ro won ta moto nbe ah ni daruko awon kokko ni fowo ah to ni daruko na ko sanfa ni gbogbo nte kojo ta won ko se wanta ti ya je won aye oni pin la lasi yori alase ti olori buruku e dani won ma pin iwo na gbegbe se loni ti e dide fa meji abi meta dide latara re je ka yiri e gege bi alase yori lori a pe fun ni ko to dani agba ijakade ni mo ti wuyi na mo se ni ko si di